Ọlọ́run bá wa sọ̀rọ̀ nínú Al-Qur'an tí a bá wà ní ìjókòó báyìí. Ajé Abdulrahmon fọ́nrin. Al-Qur'an ní min ayatihi ba'da al-isti'adhati wal basmala an khalaqa lakum min anfusikum azwajan litaskunu ilayha وجعل بينكم مودة. أعوذ بالله من الشيطان الرجيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها. Ọlọ́run ní àmọ́ àwọn ìyàwó látara yín náà láti máa mú. Ó wá ní litaskunu ilayha. litaskunu ilayha. Ọlọ́run fẹ́ já mọ̀ pé káfẹ́yàwó láyé ìgbádùn ni. Ó ní ká lè máa gbádùn lára àwọn ìyàwó tá a bá fẹ́. Ó wá ní waja'ala bainakum mawaddatan wa rahmatan. Ja'ala bainakum mawaddatan wa rahmatan. Gbogbo ilé tó bá wà láyé tí ò sí fẹ́ ń bẹ̀ kò ní sí kẹ́ ń bẹ̀. Ọlọ́run ní ja'ala bainakum mawaddatan. Ọlọ́run kò dámọ̀ al-mawaddatu qabla rahmati. Ó kọ́kọ́ gbé ìfẹ́ ṣáájú ìkẹ́. Gbogbo lọ́kọ-láya tí ò bá sí fẹ́ láàrin wọn kò ní sí kẹ́. جعل بينكم مودة ورحمة. وجعل بينكم مودة ورحمة. gbogbo àwọn obìnrin tá a rí ni obìnrin tí wọn bá fìfẹ́ hàn ọkùnrin tí bá ń fìfẹ́ hàn ọkùnrin bí bá ṣe ń fìfẹ́ hàn sí lárísìkí ló ṣe máa pọ̀ sí. Àná Muhammad ní tazawwaju walau bi khatamin min hadidin. Ànábì ní ẹ fẹ́yàwó kódà kó ṣe pé òòkà onírin lẹ́fun. gbogbo àwọn tá a wá kú ń bẹ̀ tá à ń ṣe tá a ti mọ̀ yìí tá a fẹ́ mú ń bẹ̀. àfààní tazawwaj. إنما العزاب موتي. تزوج إنما العزاب موتي. àfààní tazawwaj إنما العزاب موتي. gbogbo ayé àlọ́ lè fẹ́yàwó ẹni tó ti tó fẹ́yàwó tí ò tí ì fẹ́ إنما العزاب موتي. تزوج إنما العزاب موتي. gbogbo ẹni tí ń rárí sí kí tí ń ríjà tí ń rí mu tí ò tí ì fẹ́yàwó àfàá ló kù ni. ولا تكن ميتا قبل الممات. ولا تكن ميتا قبل الممات. Ẹni tí ò bá ti fẹ́yàwó láyé tó sì kápá àti níyàwó tí ò tí fẹ́yàwó àfáà ló kú ayé ni fọ́nrin ti kú ònú àwọn òkú ayé báyìí. Allah. تزوجي إنما الأنساب خيري. fọ́nrin tẹ́lẹ̀ náà fọ́nrin òkú ayé ni àmọ́ báyìí ó ti kú ònú òkú ayé. Allah. fọ́nrin kìíní wọn mọ̀ pé kìí sòkú ó lè ṣiṣẹ́ dáadáa. ولا تكن ميتا قبل الممات. ẹ bá ń gbé wákà náà pé alákẹ́bí ní í ṣe ìyàwó fọ́nrìnlì alámí. alákẹ́bí ní í ṣe ìyàwó fọ́nrìn alámí. alákẹ́bí ló ń ṣe ìyàwó fọ́nrìn alámí. alákẹ́bí ní í ṣe ìyàwó fọ́nrìn alámí. Alákàbí ló ń ṣe ìyàwó fọ́nrìn ọmọ olùkọ́ ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. Alákàbí ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. ọmọ olùkọ́ ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. ọmọ búlá ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. ọmọ búlá ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. ọmọ olùkọ́ ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. ọmọ búlá ló ń ṣe ìyàwó fọ́nrìn àgàbí. bàbá ní kálí ń bẹ níbẹ̀ fọ́nrìn àgàbí. Alákàbí ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Iná Sọlá ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Iná Sọlá ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Iná Sọlá ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Èèyàn ti wàyí. fọ́nrìn àlámí. Iná Sọlá ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Èèyàn ti wàyí. fọ́nrìn àlámí. Ó yá tẹ́wọ́lẹ̀ tẹ́wọ́lẹ̀. fọ́nrìn àlámí. Alákàbí ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Èèyàn ti wàyí. fọ́nrìn àlámí. Iná Sọlá ló ń ṣe ìyàwó. fọ́nrìn àlámí. Plenty wà lẹ̀. fọ́nrìn àlámí. Tẹ́wọ́lẹ̀ tẹ́wọ́lẹ̀ tẹ́wọ́lẹ̀. Èyí ń lọ bẹ́ẹ̀.